ṣe ọ̀gá ńlá kejì náà ilé ìwé lẹ́kọ̀ọ́ sáyẹ̀kọ́ ilé ìwé lẹ́kọ̀ọ́ sáyẹ̀kọ́ ẹ̀jìnìà kẹfà rẹ̀ ní àpàtì ẹgbẹ́ ìwé lẹ́kọ̀ọ́ yìí wá ọ̀gá ńlá kejì náà. Bàbá sọ pé káàtì sàrò ní ìfẹ́ wa lọ máa ń jáde bọ́ta lọ máa ń pọ́n ilé ọ̀pọ̀ àpárí ojú bẹ́ ọlọ́pàá tẹ́ẹ̀bà fẹ́rẹ́ tẹ́ẹ̀bà tó jáde ẹ̀mí ìjáde aláàbílà ọlọ́pàá lọ́wọ́ fún wíwá láṣẹ ní adúpẹ́ lọ́wọ́ ìdíra ẹ̀rọ àdínú pé ẹsẹ̀ mi ní adúpẹ́. Wọ́n yẹ ṣe òun lábàlábà ṣá orílẹ̀ ní ìhìnrìn àṣà àlàbò ọwọ́ náà kí lè ní pé ẹ ṣe bẹ́. Ọdún kan tí wọ́n lábà sí wá láti dá sílẹ̀ rẹ̀ lórí rédíò. Ẹ̀yin náà ni ẹ̀yin lè gbé pé wọ́n yẹ ẹ̀yin lè ń tọ́ ẹ̀yin lè ń gbé pé lówó wá ẹ̀yin lè ń bá àjọ. Náà bá ti sọ ọ̀gá ló ń bẹ̀, ẹ̀yin lè ń tọ́, ẹ̀yin lè sọ pé yes, náà bá sọ pé no, náà bá dà wá àṣojú wá, ẹgbọ́, ẹ̀jẹ̀ ìsọdúnrí náà. Ìfẹ́ làbùkẹ́ ní kúlẹ̀ lágbàdà ní àlàbí òun lọ́nà. Tó fi ń jáde làbàdà lọ́wọ́ ìwọ̀n ẹjú, ẹni bá péjọ wòlé náà. Nípa ọ̀sẹ̀ kò sí lára ọ̀tá ọ̀tá. Yóò sẹ́yìn tí a kì í kó kó sí àrùn sáà, àwọn àgbègbè ìlú wa. Ẹ̀rù tí wàá lé ìlú olóró, ẹ bá gbàdúrà, káà ṣe 2 years, káà ṣe 5 years, káà ṣe 10 years, anniversary, Ajínigbé ẹ̀fẹ̀. Ìyẹn ní Ìbàdàn kúnlẹ̀ láàrin Ìbàdàn, ọ̀rọ̀ òkú látọ́. Far away. Far away. Ìbàdàn òjò náà ṣètò. Ìbàdàn òjò náà ṣẹ̀dá. Ìbàdàn òjò náà ṣẹ̀yẹ. Ìbàdàn òjò náà ṣeré. Èyí tí káwọn ọmọ tó rọ̀ ọ̀gbọ̀n.